Governor Seyi Makinde, Olóyè Sunday Igboho, Bàbá mi Aláàfin Ọ̀yọ́, pẹ̀lú àwọn Fúlàní náà lọ́rọ̀ tààrọ̀ yìí. Quick one for Governor Seyi Makinde. Governor Seyi Makinde, àwọn Fúlàní wọn ò fẹ́ yín. They want Ọ̀yọ́ state, not you. Jọ́tí crisis ń ṣẹlẹ̀ káàkiri ilẹ̀ Haúsá. Ǹjẹ́ rí governor kan kó lọ kí governor kan? No, wọn ò ní ṣe. Oni sàṣà wọn jà. Not thank governors mẹ́rin no wá sí Ọ̀yọ́ state. Right. Ǹjẹ́ lọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́, wọn lọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́ máa dọ́dọ̀ Olúbàdàn. Yẹ kí sọ kí nìkan fún yín, wọ́n wá wò lẹ̀ ni. Wọ́n ti rí Ọ̀yọ́ state. I call you the bad, the sad, the beautiful, and the luckiest. You are sad because you don't want what you are doing. You are beautiful because you are beautiful in and out. But due to our mission, something, you want to govern Ọ̀yọ́ state. Even kini in law agitation pe Yorùbá nation yin lo. I will say, governor Ọ̀yọ́ state yen, o no ye kiyan fi jẹ president ilẹ̀ Yorùbá, ti kini komade. Now, they turn your back to the Yorùbás. Because they want Ọ̀yọ́ state. Why Ọ̀yọ́ state? Why not Iwo? Oluwa have been calling them since all these days. Ǹjẹ́ wọ́n lọ síbẹ̀. Oluwa tún gbé ààrẹ. Ó tún torí wọn owó láwà ni. Ó gbé ààrẹ ó lọ bá wọn. Ǹjẹ́ wọ́n doluwo lóhùn. Wọ́n ní dá lóhùn. Wọ́n mọ̀ kan tó wà l'Ọ̀yọ́ state. Ọ̀yọ́ state ni gangan wà. Ọ̀yọ́ state ni àwọn Ìgbòho, Ìbàràpá, àwọn ọdún tó yẹ pé tí wọ́n bá gbin anything nísìn ó máa wù wọ́n ní ilẹ̀. Ẹ wo Ìbàdàn. Ibadan is the largest city in Nigeria. Ibadan is the second largest city and the most populous city in Africa, behind Cairo. So they know what is in Ọ̀yọ́ state. They want Ọ̀yọ́ state. Before you know it, wọ́n ti wọ́n máa kọ̀yìn Aláàfin, wọ́n fẹ́ kọ̀yìn àtàláàfin síra yín. Yes, wọ́n lọ sí Ọ̀yọ́ state. Ǹjẹ́ wọ́n lọ́dọ̀ Aláàfin, wọ́n lọ sọ́dọ̀ Aláàfin, wọ́n lọ sọ́dọ̀ Emir àwọn. So bàbá ò kì í ṣe wèrè. I call you the luckiest because ẹ̀yin lẹ́ni àwọn tó yẹ pé nǹkan tó tóbi jù ó wà lọ́dọ̀ ẹ̀. Ẹ̀yin lẹ́ni Ìbàdàn lọ́dọ̀. Ẹ̀yin lẹ́ni ilẹ̀ tó ń gbé nǹkan lọ́dọ̀. Ẹ̀yin lẹ́ni Sunday Igboho lọ́dọ̀, the warrior. Tẹ́ bá type orúkọ ẹ̀ nísìn before you put it down. Everybody ti rí káàkiri gbogbo àgbáyé. Ẹ̀yin lẹ́ni bàbá Aláàfin Ọ̀yọ́ lọ́dọ̀, the most prominent king in Nigeria, if not in Africa papa. Because Ọ̀yọ́ ilé, Ọ̀yọ́ Ifẹ̀, Ọ̀yọ́ empire, Ọ̀yọ́ kíní kan kó tó bí àwọn bàbá mi la Ọ̀yọ́ sì wà. So you are the luckiest. The ọmọ Fúlàní, ọmọ Gàmbàrí, wọ́n fẹ́ Ọ̀yọ́ state ni, not you. Wọ́n park mọ́tò sí 2023 bus stop. Wọ́n náà fẹ́ fi gbé yín lọ sẹ́dẹ̀. Wọ́n ní kẹbẹ̀dẹ̀ jẹ́, ẹ̀ṣù sẹ́dẹ̀, ẹ̀ṣù sẹ́dẹ̀, ẹ̀tọ̀ sẹ́dẹ̀. Wọ́n ní kẹkànnà sẹ́dẹ̀. Tẹ́ bá ti kànnà sẹ́dẹ̀ tán, ọmọ Fúlàní máa sọ fún yín pé kò sí engine nínú mọ́tò tán fẹ́ fi gbé yín lọ sí ẹ̀dẹ̀. Bọ́lẹ̀ máa wà 2023 kò sí nǹkan tó ń jọ Nàìjíríà mọ́. The Biafrans will rather die than to be with Nigeria. They will never back up, even with the last drop of blood in their vein. And Yorùbá nation, ọkọ̀ tó ti fò, bàálù ọkọ̀ fòfò, bàálù tó ti fò, lẹ́ ń ṣẹ́wọ́ sí. So 2023, where will you be? Ẹrú Fúlàní tàbí ọmọ Fúlàní. Sunday Igboho, she love you. You keep on mentioning your name. Our governor wa, me fẹ́ tẹ̀sí governor mi. On fẹ́ kéèyàn àti Sunday Igboho jà. That is just it. Divide and rule, no fellow. They want to divide you with Sunday Igboho. They want to divide you with Aláàfin Ọ̀yọ́. They want to divide you with gbogbo àwọn ará Ọ̀yọ́ state. So when they want to hack you to death, nobody will fight for you. That is their plan. Ẹ pé àwọn ọmọ Ọ̀yọ́, àwọn Ìbàràpá, wọ́n ti ń pa àwọn ọkùnrin díẹ̀díẹ̀. Wọ́n máa pa díẹ̀ nínú wọn. Díẹ̀ tó kù, wọ́n bí lè pé àwọn díẹ̀ tó kù yẹn, a máa tọ́jú wọn pamọ́ láti máa fi wọ́n ṣe ẹrú, láti máa fi wọ́n gbin nǹkan tó bá di pé àwọn gba Ọ̀yọ́ state lọ́wọ́ yín. They just want to do divide and rule. Be wise. You can be the first governor to step aside. You can be the first governor to resign in the whole Africa. Write your name on the platter of gold. Governor Seyi Makinde, you must be brave. Ẹyẹ tó jókòó sórí igi ni, kò ní bẹ̀rù tẹ́ka gbé wọn àṣẹ.
because kò tẹ́ even believe nínú ẹ̀ka igi, ó believe nínú ìyẹ́ apá ẹ̀ ni. Believe in yourself. You can be the CEO of your life. You can be the CEO of everything you have. You weren't poor before you became the governor of Oyo State. Don't be scared. Don't be scared. Fulani is not giving you anything. This is the empty promises. Fulani fún yín. They want Oyo State. They want Oyo land. Ododi o. Kálàfin tó wé láwàní. Ọmọládé ni wá. Àwọn orúmọlẹ̀ ò ní gbà. Elédùmarè ò ní fàṣẹ sí. Tó yóò bá gan wa fárígá, wọn ò ní faramọ́. Ìmọ̀ràn mi sí yín lẹ́ni ni. Àtúnsọ wa kù. Ẹ ṣé mo dúpẹ́.